Tawakaltu. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́. Orúkọ mi ni Alhaja Tawakaltu Adunni Oloriire. Oloriire bẹ́ẹ̀ ni. Oloriire yẹn ṣe sọ́ọ̀nì mi ní orúkọ tí àwọn èèyàn. No, that's my stage name. Stage name. Yes, that was my first album. Tí mo title ni Oloriire tí mo ṣe ní year 2007. Okay. So mo wá launch ẹ̀ ní year, ó jáde ní year 2006, the audio, then I launched the video 2008. So that was my first album. So àtìgbà yẹn náà ti ń pè mí ní Oloriire, Oloriire, Oloriire. So tàbá wò dáadáa, abọ́kọ́ fẹ́ ṣe 25 years on stage. Ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Ọ̀gá ọ̀. Tàbá ní ká wò dáadáa, kí ni àwọn tó bí ti rí 25 years? Ṣé bẹ́ẹ̀ ló ṣe dùn ní? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rosy sí? Àbí ups and down pọ̀? Allahu Akbar. Àkọ́kọ́ mo kọ́kọ́ dúpẹ́ fọ́lọ́run tí ò dá mi padà sẹ́yìn nínú Islam. Alhamdulilayi azim. Nítorí inú ayé àárín ni gbogbo wa ti máa ń mingle. Ìwọ tó rò pé o ti ga wà máa ráwọn tó máa wọ̀ wájú pé mo fẹ́ dàbí ẹni. Ìwọ tó rò pé bóyá o wà lẹ́yìn wà ráwọn tó máa fi ẹ́ ṣe role model pé àkíńtẹ̀ tó dàbí lágbájá. So alhamdulilayi mo dúpẹ́ ibi tọ́lọ́run tó mi sí. 25 years it wasn't easy. Wallahi azim. Kò ń ṣe ìrìn àjò kékeré. Mo rántí ní ọdún tí mo fẹ́ join ní Isman. Asàfùlà kí n tó join ní Isman, àwa dá ẹgbẹ́ kan sílẹ̀ tá à ń pè ní INZAN, Islamic Youth Singer Association of Nigeria. INZAN yẹn làwa ń ṣe. Nígbà yẹn ni Alhaji Mumi ní Ìtìrẹ́, ọmọ táyé bí náà mọ̀ wá ń gbà yẹn. Ní Ìtìrẹ́ ni gbogbo wa ti ń ṣe INZAN gbà yẹn. So ìgbà tí Alhaji Mumi Damilọ́lá wọ́n wá ní kò sí kan tó ń jẹ́ INZAN, Isman ni káwá ṣe Isman. Wọn ò ní recognize wa kí ni àwọn sọ pé ẹ̀yin ilẹ̀ yín ṣe Isman, INZAN làwa, our youth. Then I could remember nígbà yẹn, although my music career I started from my secondary school when I was in madrasa. Nígbà tí mo wà lóyún. So then it wasn't easy. Ìgbà tó yá èèyàn kan ló discover mi, ẹni yẹn wọ́n pè ní Alhaji Saheed Kamolon lọ́kàn. He came to my ustaz and said, a lọ sí program kan ní side Ìtìrẹ́, wọ́n ṣe Maulud. So mo wà lára àwọn tó ṣe Quran competition module Nabiyi. So that day it was a great privilege for me because my Ikeo Lagbe first. So I was presented a lot of gifts. So it was a glamour day for me. So that day, ẹni tí mo sọ Alhaji Saheed Afolabi was at the program too. So later, wọ́n ṣà wá ilé Ikeo wa kan. Wọ́n wá mi nílé Ikeo, wọ́n bá ustaz mi pé ẹni yìí pé àwọn dẹ̀ fẹ́ àwọn like courage tó ní, very bold. Ipe tó bá rí assistance ó lè build the career with this music stuff. Mo start mi ní ọmọ tẹ́ máa sọ àwọn ọmọ olóyìnbó wà nìyẹn, ọmọ Èkìtì ni wọ́n, ìwé wọn náà máa fẹ́ kọ́ ká. But that person confused my ustaz pé no, ìyẹn ò ní kó má kàwé nǹkan kan. Alhamdulillah, they brought me out. We started the journey. Mo máa lọ sí ọmọ ṣe meeting then ní Ṣóyọmọ́kùn, if I could remember. So ṣé rí ìyá ìyá mi ló tọ́ mi. Ìyá ìyá mi àmọ́ wọ́n lè gbọ́ kan wọ́n burú gan, wọ́n tẹ̀ fẹ́ gbọ́n tó ń jórin. Tí wọ́n lọ sí Gaza yẹn, tẹ́gbọ́n mi bá fi lè dé báyìí. Tẹ́gbọ́n mi bá fi lè dé báyìí. Tí wọ́n bá béèrè mi, grandma mi á ní àwọn làwọn rán mi iṣẹ́. Àwọn làwọn rán mi iṣẹ́. So to my success today in music career, my grandmother was among my great powerful. She's a great powerful behind my success today, because our family me really very encouraging. You know, Ekiti stuff. We are like Iwe. But then my grandmother, she's late now. Bismillah, but she loves me. She loves seeing me in that mood because I love music so much. So alhamdulillah, I started from there. When I wanted to do my first album, it was through Alhaji Ahmad, Alawiye Alhaja. I could remember in 2003, after like 2002, when I met with Alhaja Rukoya's Basirimi, we were friends, very good friends, good tight friends. Till now? Yes, till now. We are very good friends. So when she started her journey with Alhaja Ahmad, Alawiye Alhaja, then he was at Ibadan. So he do come to Lagos, for program and all that. So they were still dating each other. So nígbà yẹn a máa ní okay a fẹ́ tẹ̀lé wọn jáde and all that. So we go with him. So along the line, nígbà tí Alhaja Rukoya Basirimi ṣe Basirimi, alhamdulillah, all hit. So she was everywhere. So I was happy pé ọ̀rẹ́ mi ti di star, you know. I'm always happy seeing people doing good, like seriously. So I was happy pé my friend happens to be a star. So we cruise around, we go around.
So later when Alhaja Ahmad now somebody power seko shemo Alhaja Rukoya ti di star kò ní lè dúró ní orí stage bó fẹ́ gbérí èmi àríkí ló kọ́ mi orin àjọ máa kọ́ ni so I was like let's start it so I start another journey with Alhaja Ahmad Alawiye Alabarika then later no one prompt the album mi tí mo title ẹ̀ ní Oloriire. If I can remember that was about 26-27 years ago. Alawiye náà ṣe. Yes, Alhaja Ahmad Alawiye has impact in my life, in my music career as a whole. Alhaji Saheed Afolabi Kamolologo, he also tried his best. So I was built up with so many stars artists. So for me confidence, I have a lot of bosses in the industry. So I really appreciate everybody that contributed to my success. So now, how many albums your name? Oh no, mo ti ṣe album mẹ́ta. Number 1 is Oloriire. Number 2, mo ṣe Ire Ayomi. Then number 3 ni mo ṣe Ìmísí Ọlọ́run. Number 4 ni mo fẹ́ launch. Tá bá wo àwọn album tẹ́ ṣe yìí, ìwo lẹ ṣe pé bí àmì tó really fún yín ní tó pay bill ni, ó sanwó, ó mú nǹkan gidi wá, ó mọ́lá wá. Allahu Akbar. Ẹ jẹ́ rántí ọjọ́ ẹkún, ọjọ́ ẹ̀rín, ọjọ́ ìdùnnú, ọjọ́ ìbànújẹ́. Níjọ́ tí mo ṣe first album mi tí mo launch Oloriire, that was the first day tí mo gba hajj látọ̀dọ̀ Alhaji Rafiu Akànní Ọlọ́runwà 2008. Wọ́n wá fún mi ní hajj 2009 mi ìsúnmọ́jú. Mo sun ẹkún mọ́jú ni because the journey was so rough. Débi pé ká lọ sí program ńgbà míì, kówó tá máa pa gọ́mà tó tá máa fi settle àwọn boys. Not to talk of pé àwa fẹ́ gara pé èmi náà ń kọrin. But that day was a day of testimony, a day I will never forget in my life. December 28, 2008. Tí mo ṣe first album, me launching my first album, video Oloriire. Alhaji Rafiu Akànní Ọlọ́runwà, he gave me hajj. He also gave me the sum of 250,000. About 11-12 years ago, MOB 250,000 ṣe máa rí. So a lot of people contributed to it. Alhaji Fatai Ajidagba Ishola, he also gave me 100,000 then. So it was as if ẹni pé mi ìrówó rí. I was so happy. Not even that money alone. The prestige pé mo lọ hajj. Oh my God. It was a great day. Mi ìsúnmọ́jú mo kàn ń sunkún ní Ọlọ́run. When you went to all my parents was like, my grandmother then. Was she alive or died? Or dead? She's alive when I was given the gift. When Alhaja Rafiu Olorunwa gave me the hajj, but it's kind of unfortunate. She left. She wasn't alive anymore. She's gone. But at least you saw it. Yes, ìròyìn yẹn bá wọn. And it was really a great thing for me. Tá bá wá wò dára, ìjọ ni orin Islam ṣó tó jẹ. Téèyàn bá ti kápẹ́ ojú kòkòrò ẹ̀, ó tó jẹ. Yes. Today, nínú orin Islam mi ò tata mi ò dépo mi ò sọ ìtayọ̀. Mo ti lọ hajj. Mọ́tò tara mi mo ti ní. Yes, ní 2019 Ọlọ́run ṣe orin yẹn fún mi tí mo lè dúpẹ́. Ọlọ́run má bàjẹ́. Ní orin tá à ń kọ yìí, tíyàn bá kápẹ́ ojú kòkòrò ẹ̀, tó ò fẹ́ wùwá pé mo fẹ́ compete. Lágbájá ṣe nǹkan mo fẹ́ ṣe. Tó bá stand lórí feet ẹ̀, you will make it. Orin yìí ó tó èmi jẹ, mo lè dúpẹ́ fọlọ́run pé iṣẹ́ tọ́lọ́run fún mi iṣẹ́ tó tó mi jẹ. Níwọ̀n ìgbà tí ìbá ti kọjá yìí, tí ilẹ̀ ti ṣe tọ́lọ́run. Tá bá wò dára, this is pé àwọn òfin gbélé ọkọ, wọ́n ń ṣí kiri ni wọ́n ṣe kí ni kan, ojú ò lẹ́yìn fi wò. Àkílẹ̀ fẹ́ sáwọn tó ń sọ. Ṣe rí ó kọjá sí pé kádàrá ẹni ó ṣeé ṣe gbà míì kó máa takò iṣẹ́ ọwọ́ èèyàn. Oníkálukú ló ti ní ohun tó kádàrá wáyé. Oníkálukú ló ti ní ohun tó lọ yàn. Ẹ tó bá máa tó náà bá kádàrá pa lọ́kọ méjì kò ní mẹ́yọ kan. Ẹ tó náà bá ló máa ní mẹ́ta kò ní ní mẹ́rin. Ṣe rí ọ̀rọ̀ àwọn olórin ò sí nílé ọkọ àmọ́ wà nílé ọkọ. Oníkálukú ló ní view títí, oníkálukú ló mọ ohun tó ń nurse. So I don't really want to touch that aspect because ó máa dàbí gbà pé bóyá ṣé wọn náà lọ́run ti wá ṣàánú tán tó yẹn ni kò dẹ̀ sí tọ́lọ́run lè ṣe kọ́lọ̀ má fà burú kàn wá. So gbogbo àwọn tó ń face challenges yẹn mo bẹ̀ lọ́run àánú ẹ̀ kọ́lọ̀ ṣe èyí tó dáa fún wọn kọ́lọ̀ yan ọkọ rẹ̀ fún wọn. Gbogbo àwọn tó ti lọ́kọ rẹ̀ kọ́lọ̀ má gbà á. Ikú òjijì kó má pọ̀pọ̀, ikú òjijì kó má pàyàwó, kọ́lọ̀ jẹun bára wọn kalẹ̀. So the final note, kí ni ká máa retí àwọn tó jẹ́ fans yín? Èyí tó bọ̀ ẹ́ lágbára o. I'm very sure. Mo sure pé
ẹ̀yin fans mi bí mo ṣe máa kọ̀ mí tẹ́ rí ẹgbọ́ ẹrí bó ṣe lọ ṣẹ́rẹ́ yìí tó ń bọ̀ yìí in fact bíbí tó lágbára dé mo tún tọ́jú táìtù ẹ̀ kọ́ bàbá mi jì mo tọ́jú ẹ̀ pamọ́ ni pé 2020 tó ń bọ̀ Olóríire dé 2020 tó ń bọ̀ with my 25 years on stage ọlọ́run mo bẹ̀ẹ́ náà àánú ẹ̀ ni o mi ìṣakọ o má sọ mí dòkú kọjọ́ náà tó má sọ mí dòkú gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ̀ wò mí ọlọ́run ní sọ yín dòkú gbogbo àjọ máa wà láyé àjọ máa wà láyé àjọ máa ṣe ni 2020 Olóríire Day with the launching of my new album tó ń bọ̀ I promise you you're not going to regret buying it. It's in fact ntẹ̀mà gbọ́nù jù. ọmọ Èkìtì bó lẹ́yìn. ọmọ Ìgbàrà Odò àti ìyá mi àti bàbá mi were from Èkìtì. but most tabawo sáìdì ibẹ̀ ìsẹ́yìn náà sábà ṣe jù ń bẹ̀. báàlẹ̀ jẹ́ mùsùlùmí ẹ̀yin lẹ̀ yà ní àbáwọn àbò bí gan. èmi ò yá o láti ìṣẹ̀dá wa my late grandfather happens to be the late chief imam Ìkẹrẹ Èkìtì. My background is Islam àti ìyá àti bàbá both sides gbogbo ẹbí mi we are Islam mùsùlùmí ni gbogbo wa àyà origin wo bẹ̀rẹ̀ láti gbogbo ya Christian ni wà bí wọ́n ṣẹbọ àbí kíní kan dó àwọn bàbá tó bí bàbá wa ẹlẹ́bọ ni wọ́n ṣùgbọ́n àwọn bàbá bàbá ti wa àwọn náà gba Islam wa so alhamdulilayi lẹ́nìí láti generation mi láti ilẹ̀ láti pẹ̀pẹ̀ mi mùsùlùmí ni wá. so ẹ ti ẹ̀kọ́ ní ìkọ̀ káfí ńlẹ̀. Adunni Tawakaltu lèmi jẹ́ ọlẹ́mi Tawakaltu ní ìmúṣẹ́kìnà ìmúmúmínà mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ tí Adunni ọlá gbogbo yín pátápátá oníta àwọn náà a ò máa ní ṣàṣetì àlàó àmì Olóríire 2020 tó ń bọ̀ lọ́nà Adunni ọlá.